sha temi tire eyin ara mi eto ti gba igbejade idaabobo itankale ati isotele ti ohun ini asa ati ti ipinle ati tawon iran yo eto kan nibi ti iwo yo ti sopo ohun to ti koja pelu lowo lowo lati se iwuri ohun ti bo lojo waju nipase ohun ini asa mo so wipe e ma ba wa kale.